eku ile bayi la nkara ile mo ki gbogbo ju to wo mi pata lori gomerin agban laye pe e ka bo sori eto yin eto akojopo kokoro info ti ose oniroyin yi oyi pada oluwa seyi jolade ijoba apapo gbese kuro lori fifofin de Twitter ijoba apapo orilede Nigeria ti gbese kuro lori ofin to fi de oju opo Twitter leyin ti are Buhari buwo lu iwe ti won ko si lori oro na ikede na waye leyin osu mege ti won gbese le lilo ero Twitter ninu oro kashifu Abdullahi ni ilu Abuja o ni are buwo lu igbese na leyin ti minister to ri si eto ibanisoro ati eto oro aje ori ero ayelujara Isa Ali Ibrahim kọwe si ti a ko ba gbagbe ijoba apapo gbese le lilo oju opo Twitter lorilede yi leyin ti ajo akojanu Twitter pa okan lara awon oro ti are Buhari fi si oju opo Twitter re re leyin ti opo awon ara ilu ta ko oro na ti won si fesun idunkoko mo ni kan are latare oro na are Buhari ati gbogbo awon olori orilede TELERI SEDARO Oloye Ernest Shonekan to jade laye are Momodu Buhari ti SEDARO olori ijoba fidi e ni orilede yi Oloye Ernest Shonekan to jale laye leni odun 95 are ninu atejade re latowo oluranlowo pataki fun lori eto iwoyin ati oro to nlo Femi Adesina sapejuwe ologbe na gege bi eni alafia bakan na ni ijoba apapo pase ki asiya orilede yi ma fe ni abo fun ojo meta fun ibanikedun are kedun pelu aye ologbe na Margaret awon ololufe re ijoba ati gbogbo awon eniyan pele ogun lapapo gbogbo awon are orilede yi nigba kan ri kedun pelu ebi ati awon omo orilede yi lori iku agba oje na lara awon olori orilede ana ohun ni ogagun Ibrahim Babangida Oloye Olusegun Obasanjo are Goodluck Jonathan ati be be lo ki Olorun te si afefe re Gomina Oyetola Seyi Makinde SEDARO leyin Akala Adegboyega Oyetola ti ni iku olugbe Adebayo Alao-Akala to ti figba kan je gomina ipinle Oyo je isele banuje to hun o lero ninu oro re lati enu agbenuso re Ismail Omipidan oni banuje ni iku olugbe na je ati pe o je okan lara awon olori oloselu ti igbe aye re se farawe o wa ki gbogbo ebi ara ti ijoba ipinle Oyo ku ara faraku lara awon ti won tun SEDARO iku olugbe na ni gomina ipinle Oyo Seyi Makinde Olorogbe Adebayo Alao-Akala dagbere faye leni odun 91 ki Olorun te si afefe re Asiwaju Tinubu Oloye Dele Momodu fi erongba won han lati dije fun ipo are Asiwaju Ahmed Tinubu ti o je agba oje ninu egbe oselu All Progressive Congress APC ti fi erongba re won lati dupo are ni odun 2023 Asiwaju ninu oro re lojo aje ni ilu Abuja so fun awon oniroyin pe ohun ti so fun are pe oun fe dije fun ipo are ati pe o to asiko fun ohun afobaje lati je oba bakan na ni Oloye Dele Momodu ti fi ero okan re han lati dupo are ni odun 2023 labe asia egbe People's Democratic Party PDP ti egbe na ba fa ohun kale Oloye Momodu ti o ti figba kan dupo are labe asia egbe NCP so oro yi nigba to fun alaga gbogbogbo egbe na niwe ni olu ile ise egbe na ni ilu Abuja o salaye pe orilede Nigeria nilo atunto ati atunse ni kiakia o wa ro egbe na lati madede yan enikan bi ise won tele ni eyi ti o fa ijakule fun orilede yi sugbon ki won ro ti awon odo ati ti awon ti won ni ife ati ilosiwaju Nigeria ti won ma dibo oro buruku pelerin owo shiku awon olopa ti okunrin to gun oko ale re pa Daniel Udo to je omo odun 18 ni owo awon olopa ipinle Ogun ti ba fun gigun emeka umoko to je oko arabinrin to n ba dore koko pa gege bi ile ise iroyin wa se gbon emeka to je oko arabinrin na lo koju Daniel pe ki lori lobe to fi waru sowo lati ma ba aye ohun se wole wode ti oro na si diso atayanyan ki ani won ni afurasi na to je awako mu obe ti o si gun ologbe na ni aimoye igba leyin ati aya sugbon nigba ti won ma fi gbede ile iwosan epo oboromo DSP Abimbola nigba to fi idi isele na mule ni commissioner awon olopa CP Lawe Bankole ti ni ki won gbe afurasi na lo si eka awon olopa to ri si isele paniyan fun iwadi ni kikun a ko ni riju bayi lo fun ti eni ipade to je ose to nbo lekan si oniroyin yoyi pada o oluwa seyi jolade please subscribe to our YouTube channel